bọ̀ kẹ́ ẹ wá gbọ́ o ẹ wá wàrà ọ̀tún olóyè Sunday Igboho òun àti àwọn kan àwọn tó jẹ́ ṣe pé wọ́n rí i pé orílẹ̀-èdè Nàìjíríà yìí kò lè fararọ̀ tí wọ́n sì jọmọ Yorùbá ọ̀rọ̀ gbogbo ó ti di àkàkà bàbá báyìí o olóyè Sunday Igboho ó ti wá ń sọ̀rọ̀ ọ̀hún èyí tí màá fi hàn yín nínú fọ́nrán yìí níbi tí a ti máa rí bí wọ́n ti ṣe ń ṣe àpérò ọ̀hún wípé bó ṣe wù kó rí Yorùbá nation yìí ó ti dìrọ̀rùn o yóò ti ṣiṣẹ́ láìpẹ́ jọjọ ẹ wá gbọ́rọ̀ lẹ́nu olóyè Sunday Igboho Adéyẹmọ Igboho ṣàfúnra rẹ̀ pẹ̀lú àwọn nì tí wọ́n kóra lọ láti ìlú Nàìjíríà lọ́ọ́ bá olóyè Sunday Igboho níbẹ̀nẹ̀ àti gbogbo èdè gbogbo bí bàbá ó ṣe wálé lẹ́ẹ̀máríwò nínú fọ́nrán yìí ẹ̀já kíra wa kó oríire ẹ wá wo fọ́nrán yìí kẹrin tí mò ń sọ. kí ló gbé wa wábí kí ló gbé mi wábí káwọn tó bẹ̀ lórí ọ̀rọ̀ àwọn obìnrin àti ìwò wípé ìyà yìí tó gbogbo ìyà tó ń ṣẹlẹ̀ yìí àwọn obìnrin náà forí fà àfẹ́ jìyà kan àwọn ọkùnrin wa náà ti dìde wọn ti tẹ̀lé wa a rí wípé ó yẹ ká wà ní ẹyọ kan ṣoṣo kí gbogbo wa wà lẹ́yọ kan pẹ̀lú ìfẹ́ ibi tá a ti lè mórí bọ́ nìyẹn o àwọn afẹ́kẹ́yìn náà kẹ́ ẹ̀ fọwọ́ sí gbogbo wa pátá ká wà ní ìfẹ́ ká ṣe wà lójúṣọ ohun tá a bá wọ̀ jù bẹ́ẹ̀. sínú àwọn ọlọ́run tó bàjẹ́ ọlọ́ba tó máa ń tọ́lọ̀ ní òjò àdílẹ̀ rẹ̀ mo fọwọ́ sí mo fara sí mo fi gbogbo ara sí torí pé ilé ti yá àsìkò ti tó ẹni tí ó mọ̀ ní ọmọ ẹni tí ó mọ̀ ní ọmọ orílẹ̀-èdè Yorùbá ó ti dúró láṣẹ ọlọ́run àlùbáríkà ọlọ́run àlùbáríkà gbogbo ọ̀nà wo ló lè gbà ìyá wa ní kíákíá ẹ̀ka ṣe báyìí mo fọwọ́ sí gbogbo àwọn ìjọba fẹ́ rìn láti jẹ́ pé kálàáfíà wà gbogbo tẹ́ bá ti ẹ̀kẹ́ pè ní ẹ̀pẹ̀ mi máa dá inú lẹ́sẹ̀ ṣe ń dúpẹ́ wọn. àdúgbò lọ́wọ́ náà àdúgbò lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń jẹ́ adarí ilẹ̀ Yorùbá pàápàá jùlọ lórí bàbá Sunday Igboho tí àwa bá ní fún àfọwọ́sowọ́pọ̀ wọn láti ilẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation títí dásìkò tá a wà ó tó wá di pé iṣẹ́ tó fẹ́ bẹ̀rẹ̀ padà sọdún àwọn bàbá tí a ti wá bí sìn tí a sì ti jọ gbìmọ̀ àtàlẹ̀ yìí fún wa láti pé ká máa bá iṣẹ́ yìí lọ iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn mo lè mọ̀ pé lágbára Ọlọ́run àtìlẹ́yìn gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtìlẹ́yìn Chief Sunday Igboho iṣẹ́ ti yá iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní ìlú àti lágbára Ọlọ́run àtìlẹ́yìn Ọlọ́run àtìlẹ́yìn gbogbo àwọn àgbààgbà Yorùbá yóò sì ṣe fún wa lágbára Ọlọ́run àní sàṣetì Ọlọ́run rí pé àti ń jẹ Yorùbá ti tó ni ló ṣe ti wá bọ́ta ló ṣe ti gbogbo wa bọ́ta ló ṣe nìkan ó ti gbogbo wa bọ́ta ni ìrìlẹ̀ nígbàgbọ́ yìí pé ọdún ìlú ọdún tí ń bọ̀ kìí ṣe nǹkan tó pẹ́ ká máa ka ọjọ́ ni ọjọ́ ni káka láti ọ̀nà Yorùbá nation Yorùbá nation no going back orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. ẹni bá ní ká má gba òmìnira ẹni kíákíá yóò gbẹdú lẹ́wọ̀n wò lọ. Ọlọ́run bá yóò bá wa gbé pamọ́. àṣẹ owó ti di ibi tá a lọ. àṣẹ ọ̀sẹ̀ máa rí nìyẹn. àṣẹ àti bàbá wa Akíntóyè náà o. àkí bàbá Abájí Akíntóyè àti gbogbo àwọn àgbààgbà àlèmọ́ kí gbogbo ẹ̀ ní kúròyìnbó wọn bá kẹta rántí. so mo mọ̀ pé lágbára Ọlọ́run àwọn tí kìkì wa bá yẹ nígbà tá a bá gba òmìnira tán tá a bá ń kíyàn kiri gbogbo àná àdàpọ̀ ẹ̀ tí kìkì yẹ kò pẹ́ rárá ó máa dàbí àlá bíbélì nígbà tí Ọlọ́run kó ìkólọ sí òní padà ọlọ́dàbí àlá bí àlá bí màá